Ẹ kú dédé àsìkò yìí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Jígí Alára, ìkànnì tí à ń tẹ́tí sí, ìkànnì kẹrìnlélógún tó fi ìkàlẹ̀ sí ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìkànnì Jígí Alára tí a ti ń sọ ìtàn pẹ̀lú ẹ̀mí, tí a ti ń ròyìn pẹ̀lú àkọlé ìtàn, níbi tí ìgbóhùnsáfẹ́fẹ́ dàbí àṣà ilé, níbi tí a ti ń sọ àbọ̀ jíjẹ di àtúnbèrè ayé pẹ̀lú ìmísí Odùduwà nínú gbogbo gbólóhùn ọ̀rọ̀ tó bá jáde láti ẹnu wa. Orúkọ tèmi ni Juliet Fọláṣadé láti ìpínlẹ̀ Èkó. Sẹ́nitọ̀ Solomon Ọlámilékan Adéọlá ti di olùdíje ipò gómìnà fún ìpínlẹ̀ Ògùn lábẹ́ àsíá APC. Àwọn àgbà bọ̀ wọ́n ní bí ọmọdé bá mọwọ́ wẹ̀, á bá àgbà jẹun. Iṣẹ́ takuntakun àti ìfẹ́ tí àwọn ènìyàn ní sí Sẹ́nitọ̀ Solomon Ọlámilékan Adéọlá tí gbogbo ènìyàn mọ̀ sí Yayi ti fún un ní àǹfààní báyìí láti lè díje dupò fún ipò gómìnà ní ìpínlẹ̀ Ògùn nínú ìbò tí ó ń bọ̀. Ní àná ọjọ́ Ajé, ìpínlẹ̀ Ògùn tí a mọ̀ sí Gateway State ti fi ìtàn tuntun lélẹ̀ nínú òṣèlú ilẹ̀ wa. Ẹgbẹ́ òṣèlú APC All Progressives Congress ní ìpínlẹ̀ náà ti fọwọ́ sí i gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan ṣe fọwọ́ sí Sẹ́nitọ̀ Solomon Ọlámilékan Adéọlá pé kí ó jẹ́ aṣojú wọn fún ipò gómìnà nínú ìdìbò ọdún 2027 tó ń bọ̀. Àwọn àgbààgbà ẹgbẹ́ àti àwọn ọmọ ẹgbẹ́ jákèjádò ìpínlẹ̀ Ògùn ni wọ́n fohùn ṣọ̀kan pé kí Yayi kí ó lọ sí orí àga náà kí ó jẹ gómìnà. Yayi ni ẹni tí ó tọ́ láti tẹ̀síwájú ní iṣẹ́ rere tí ìjọba Dàpọ̀ Abíọ́dún ti bẹ̀rẹ̀. Èyí ni ọ̀rọ̀ tí àwọn àgbààgbà ẹgbẹ́ náà ń sọ. Ìpinnu yìí kì í ṣe fún ẹgbẹ́ nìkan ṣùgbọ́n ó jẹ́ ohun mánigbàgbé fún agbègbè apá ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Ògùn, Ògùn West. Àwọn tí wọ́n ti ń retí àǹfààní láti gbé àga gómìnà láti ìgbà pípẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún ní agbègbè náà ti ń jà fún ẹ̀tọ́ wọn láti jẹ gómìnà. Ìfọwọ́sowọ́pọ̀ yìí fi hàn pé ìyípadà rere ti dé fún àwọn ará Yewa àti Àwórì. Gẹ́gẹ́ bí ẹni tó ti jẹ́ sẹ́nitọ̀ ní ìpínlẹ̀ Èkó rí tó sì ti ń ṣojú Ògùn West lọ́wọ́lọ́wọ́ ní ilé ìgbìmọ̀ asòfin àgbà, ọ̀pọ̀ gbà pé ó ní òye àti agbára láti gbé ìpínlẹ̀ Ògùn ga sí i. Èyí fi hàn pé kò sí awuyewuye nínú ẹgbẹ́ APC ní ìpínlẹ̀ Ògùn báyìí bí wọ́n ṣe yan olùdíje láìsí ìjà kankan. Ní báyìí, ọ̀nà ti bẹ̀rẹ̀ sí ní là fún ìdìbò gómìnà tó ń bọ̀ lọ́nà. Gbogbo ènìyàn ni ojú wọn wà lára Yayi báyìí ni wọ́n ń retí pé ṣé ìgbésẹ̀ yìí yóò mú ìdàgbàsókè gidi wá fún ìpínlẹ̀ Ògùn ní gbogbogbà. Ẹ jẹ́ ká fi èròǹgbà wa ránṣẹ́ sí abala àríwísí, kí a tẹ bọ́tìnì subscribe, kí a má gbàgbé láti tẹ agogo ìrántí láti lè máa rán wa létí nígbàkúgbà tí ìròyìn bá jáde. Ẹ ṣé àdúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo ẹnu. Orúkọ tèmi ni Juliet Fọláṣadé láti ìpínlẹ̀ Èkó. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.